صلى الله عليه وآله وأصحابه وسلم وبعد. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، إن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. هذا وكيف والله أطرق لكم وإكياتي قفوا أنا أبو محمد صلى الله عليه وسلم أبي الله وبا الله كبا سيقول لكم وإكياتي قفوا ودسين له أتي عمارا ليري أتي عمار صحابي ليري أتي ببو أولي تليتي أنا أبو محمد صلى الله عليه وسلم تتتيو في دي وجوي بندي لن يتشي أدوك جدي لغنا ربيع الآخر أجمعنا أدون لني أغان عمر يأتي وقجي أتمان لن يهجر عن أبو محمد صلى الله عليه وسلم لاتي مكة لسي مدينة يتو سددي بلو أدوك جدي لا أسو كوكالا أجمعنا ميجي أدون لني أغان أتي متى أتي عن كريستيان مكة أما تسواجو نينو ترافا أغبا كتاب التوحيد في شيخ الإسلام محمد ابن عبد الوهاب رحمة الله عليه ني إجاجو إبتي ياتي درو وناني بابو الشفاعة سو بابو الشفاعة وجبنا تيون سوني با يسيبه سو إبتي ياتي درو وناني إبتي أفاتين سالة إبتي وقوله بولو الله انتي الله باتين سوكي قل ادعوا الذين زعمتم من دون الله لا يملكون مثقال ذرة في السماوات ولا في الأرض وديسين لا محمد صلى الله عليه وسلم صف ما ادعوا الذين زعمتم من دون الله سو اقوي عواتي ان ركن so awon ti eran kan awon ti en josin fun so awon ti o je pe awon na le gba pa awon ni won ni won na lagbara na ni kapa lati se awon nkan kan fun yin yato si olohun awon to je pe awon yen la yamlikuna mithqala dharra awon ti won o ni kapa so lori awon kan kan to ma bi omo na gun fi samawat wala fil ard ni awon sama ni abi nile won ni kapa nkan kan so awon eleyi un just un to cast pa won ti won pe awon ti won be gege bi olohun ti won se adua si gege bi olohun abi ko ma ni tumo pa won ti won just fun gege bi olohun so ori alaye alaye ayin to je pe ati se alaye ayin na seyin so eleyi na ni ati duro so ti a mo tesiwaju lati bi qala abul abbas pe abul abbas sheikhul islam ahmad ibn abdul halim ibn taymiyah rahmatullahi alayhi so won so pe nafa allahu amma siwahu kulla ma yata'allaqu bihi almushrikun olohun ba deda olohun ko gbogbo nti o yato si eleyi ti awon o se bo so ti won josin fun abi ti won wo pe nkan yen o lagbara boya lati se nkan kan fa won ni lati si pe fun won ni abi lati mu nira kankan ko fun won bi se wo mo ni so ninu aya yen gege bi o se han si wa ninu aya ti o wa loke yen gbogbo awon nkan tawon yen le ma jesin fun tawon yen le ma pe leyin olohun
لا يملكون مثقال ذرة لا يملكون مثقال ذرة في السماوات ولا في الأرض. So wọn ní kápá lórí nǹkan kan tó kéré ma bí ọmọ nágún kátẹ̀tọ́ wáwí tó jù lọ wọn ní kápá nǹkan kan bí ṣe wù ọmọ ní sánmà àbí nílẹ̀. So ọlọ́run bá dẹ̀dá ọlọ́run ń kọ̀ fún gbogbo nǹkan míì tó yàtọ̀ fún un táwọn ò ṣẹbọ tí wọ́n lè máa tó lè jẹ́ pé àwọn nǹkan yẹn òun ni wọ́n fi ń wá orogún pẹ̀lú ọlọ́run. Fànáfà an yakuna lè rẹ́rì hì múlùkùn ọlọ́run bá dẹ̀dá subhanahu wa ta'ala ó sì kọ̀ kó jẹ́ pé nǹkan míì lẹ́yìn rẹ̀ kó jẹ́ pé ó ní kápá kí nǹkan míì lẹ́yìn rẹ̀ ó wá ní kápá bí ṣe wo man alkistumin àbí pín kankan látọ̀dọ̀ rẹ̀. So gbogbo eléyìí ó ti jẹ́ ohun tí ẹ̀kọ́ ti bá ohun tó ti wà negated ni. So ọlọ́run bá dẹ̀dá ò kò yọ̀ǹda fún kankan láti ní kápá kankan àbí láti ní pín kankan pẹ̀lú rẹ̀ rárá. Ọlọ́run bá dẹ̀dá òun náà ni ọba ọ̀kan ṣoṣo tó wà nínú ọlá rẹ̀. So ọlọ́run ọba ọ̀kan ṣoṣo tó wà nínú ọlá rẹ̀ náà ni la ilaha illallah kò sí nǹkan kan tó gbàjọsìn lẹ́yìn rẹ̀ kò sí ẹnìkan tó ní kápá kan lẹ́yìn ọlọ́run kò sẹ́nìkan kan tó lè pèsè fún nǹkan kan lẹ́yìn ọlọ́run kò sí ẹnìkan kan tó lè fún nǹkan kan ní ìdẹ̀ra nígbà tó bá wà nínú ìnira lẹ́yìn ọlọ́run. So bákan náà kò sí ẹnì kankan tó lè fi ìnira kan ohun tí ọlọ́run ò bá kàdàrà kí nira ó kàn. So awuyakuna awuna lila bákan náà ọlọ́run ọba ò yọ̀ǹda fún nǹkan kan láti jẹ́ olùrànlọ́wọ́ fún kí nǹkan yẹn wá jẹ́ olùrànlọ́wọ́ fún kò sí ọlọ́run ò yọ̀ǹda fún nǹkan kan láti jẹ́ ohun tí wàá jẹ́ olùrànlọ́wọ́ fún ọlọ́run bí ṣe wù ọmọ rárá ọlọ́run ti kọ gbogbo àwọn eléyìí. Wàlám yàbọ̀ kọ́ ilà ṣàfàà so kò wá sẹ́kùn kankan ẹnu ọkàn tó sẹ́kù òun náà ni ìpẹ̀ ìsìpẹ̀ òun náà ni ìsìpẹ̀ bó ti jẹ́ pé láyé ń bì kẹ́nìkan ó jẹ́ pé nìyẹn òun ló jẹ́ alágbára tó ní kápá lórí àwọn èèyàn tó jẹ́ pé kò sẹ́nì kankan tí ó jẹ́ òun náà ni president òun náà ni gbogbo àwọn oríṣiríṣi ministers tí wọ́n máa ń yàn òun náà ni ó jẹ́ senate president in fact kò sí senator míì lẹ́yìn rẹ̀ gbogbo àwọn nǹkan tó jẹ́ ń ta lè sọ pé ìkápá àwọn èèyàn àbí ń tó ní ṣe pẹ̀lú àkóso àwọn èèyàn òun nìkan ló wà lọ́wọ́ rẹ̀. So òun náà ni mo decide gbogbo ẹ̀ òun náà ni ń dájọba ara rẹ̀ ṣe. So kó wá jẹ́ pé nu nǹkan tó wá ṣe nílé ayé ń wá nì bí irú ẹnìyẹn bá ṣe wá wò ó bó bá ṣe wá wò ó ṣe tó àwọn kan ó sì wà tí ó lọ mọ ìsìpẹ̀ lọ́dọ̀ rẹ̀ highest ni pé o lè mọ gbọ́ ìpè yẹn ṣùgbọ́n àwọn yóò sì tún lọ kódà kan ní ń bẹ̀yàn lórí ká ló ń ṣe kiri kan ká ló ń ṣe kìnì kan gbogbo àwọn ọ̀tàn tí wọ́n máa ń sọ fún wa báwọn ọ̀tàn yóò ṣe lágbára tó ń gbà mí tẹ́ mọ̀ pé á ṣe kan náà ni ṣùgbọ́n yóò tún wá rí pé àwọn yóò sì tún lọ sọ́dọ̀ ẹnìyẹn láti lọ jírẹ̀bẹ̀ lórí nǹkan kan o lè mọ gbọ́ ó sì lè gbọ́ ṣùgbọ́n tọ̀dọ̀ ọlọ́run kò rí báyìí. So ọlọ́run kò sí nǹkan kan ọlọ́run ti kọ̀ kó jẹ́ pé nǹkan kan wàá máa bẹ tí ó máa ṣe ẹ ọlá tí ó ṣe ìkápá nǹkan kan pẹ̀lú rẹ àbí tí ó nípìn nǹkan kan nù kápá nǹkan kan pẹ̀lú ọlọ́run àbí tí ó wàá jẹ tí ó jẹ olùrànlọ́wọ́ fún ọlọ́run kò sí eléyìí. Ẹnu tó ṣẹ́kù òun náà ni àṣàfàà ìsìpẹ̀ tó wá ṣẹ́kù yìí fàbáyàna ánàhà. So ọlọ́run bá dẹ̀dá ó ti wá hàn sí wa gẹ́gẹ́ bí àwọn àyàtì ọlọ́run tí a ti kà sókè yìí ọlọ́run ti ṣàlàyé fún wa ó ti jẹ́ kó yé wa ánàhà látàǹfààrù pé ìsìpẹ̀ yẹn gangan kò lè ṣàǹfààní ìsìpẹ̀ yẹn gangan kò lè ṣàǹfààní nìkan kan kò tiẹ̀ lè wáyé kò lè wáyé. So gẹ́gẹ́ bí tàwọn èèyàn ta ni yóò wà ẹni tí ó lè lọ báyàn tí ó lọ sìpẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn pé ẹ sì mọ́ ṣe báyìí àwọn èèyàn lè mọ́ gbọ́ ọ̀tọ̀ ni kéèyàn ó lọ sìpẹ̀ káwọn èèyàn gbọ́ ọ̀tọ̀ ni kéèyàn lọ sìpẹ̀ kó jẹ́ pé ẹni téèyàn lọ sìpẹ̀ lọ́dọ̀ rẹ̀ yẹn kò gbọ́ ṣùgbọ́n tọ̀dọ̀ ọlọ́run kò tiẹ̀ ní sí àyè pé ó lọ sìpẹ̀. So kò ní sáàyè pé ìsìpẹ̀ yẹn gan wáyé ilá liman adina lahu rob ilá liman adina lahu arob àyàfi fún ẹni tí olúwa bá yọ̀ǹda fún nìkan. So ẹni tọ́lọ́ bá yọ̀ǹda fún láti sìpẹ̀ yẹn nìkan ni ó lè lọ sìpẹ̀. So túmọ̀ sí pé kò í kàn sí pé ẹnìkan ni ó kàn wọ́n nínú ara rẹ̀ èmi fẹ́ sìpẹ̀ ó sì lọ sìpẹ̀ ọlọ́run ọba ni ó yọ̀ǹda fún pé yá sìpẹ̀ síwájú kó tó wá di pé irú ẹni yóò lè sìpẹ̀ kò sí pé ẹnìkan ni ó kàn déédéé gbìyànjú dìde pé ó yá ẹ lọ sìpẹ̀ fún mi wọ́n sì lọ sìpẹ̀ fún ọlọ́run ọba ni ó yọ̀ǹda pé sìpẹ̀ fún lágbájá ẹni tí ọlọ́run yọ̀ǹda fún pé kó sìpẹ̀ yẹn ọlọ́run náà ni ó tún yọ̀ǹda fún pé sìpẹ̀ fún lágbájá. So ìtàn ọlọ́run ọba dẹ̀dá òun ni eléyìí kàmá kọ́ọ̀lù gẹ́gẹ́ bí ọlọ́run ọba dẹ̀dá ṣe sọ nínú gbólóhùn rẹ̀ pé wàlá yẹ́sùfà ẹ̀rú náà ìlànà ìmọ̀ nírú tábọ̀
نصرة الأنبياء بي أولاني ولا يشفعون إلا لمن ارتضى سواء سنسي بي أيها في فواني تي أولا بابا يونسي جيجا باس صفوا نيو ستو كو جالو يسي بي إلي يتي يجي يسي بي يتوني لي توجي المثبتة إلي يتي وعين جوبين دي الكيامة توني لي so yo waye pelu awon maje meji ni tani alakoko oni ni ibn yonda olohun pe kon won yonda fun eni ti o si pepe iyen pe o ya sipe ati fun awon ti won sipe fun abi fe ni ti won sipe fun pe o ya esipe fun lagbaja eleyi alakoko yonda ile alakoko bakan na elekeji chapter elekeji na ni oribo iyona olohun so ibn hi warido yonda olohun ati iyonu olohun ko je pe olohun yonu si pe o ya sipe fun leyin yonu ina lolohun fo ani oya e sipe fun lagbaja e oya sipe yo wa lagbaja sipe ti wa ti se leyin isipe yen gan ni waye so o ti mo ti pe isipe to seku yi olohun fi sodo ara re bakan na olohun si ere pelu eni kankan bi se wo mo aya fi pelu eni tolohun ba yonda fun pe oya ko sipe so oye eleyin yato fun ti le aye to je pe awon eyan o le dide koda lodo awon anabi olohun anabi muhammad sallallahu alaihi wasallam àwọn èèyàn lọ bá nàbì sallallahu alayhi wa sallam àti ríṣà bẹ tó yẹ pé nígbà tí wọn fẹ dá ṣẹríà fẹni tó jẹ mọlẹbí rẹ ó lọ sípẹ nípa pé ká sípẹ fún so ṣùgbọn nígbà muhammad sallallahu alayhi wa sallam pé ká mọ bá gé lọwọ àrẹbí sallallahu alayhi wa sallam àà òfin ọlọrun léléyìí so torí pa nàbì ọlọrun ni bó ti jẹ pé ìsìpẹ yìí kò jẹ eléyìí tó jẹ gbígbà torí sípẹ tó ta ko òfin ọlọrun ni ìsìpẹ tí ò tó jẹ pé kò í wáyé ni nígbà tó lọ́nà bá ti pàṣẹ pé ẹsẹ̀ láì èèyàn lè sìpẹ̀ láti wá mú àṣẹ ọlọ́run yẹ kú ò so ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n lọ sìpẹ̀ yìí pé ìran mi nì ṣùgbọ́n tọ̀dọ̀ ọlọ́run ò rí bẹ́ẹ̀ ọlọ́run èèyàn tí ẹ̀ nílé yanu kó sọ̀rọ̀ èèyàn tí ẹ̀ nílé yanu kó sọ̀rọ̀ níparí sọ́rọ̀tù nábà ọlọ́run bá ń sọ pé ẹnìkan ò nílé sọ̀rọ̀ ilá liman adina lahur rahman àyàfi fún ẹni tí ọlọ́run ọba àjọkẹ́ ayé tó bá yọnu sí tó bá yọ̀ǹda fún nìkan so ẹni tọ́lọ́ bá yọ̀ǹda fún pé kó sọ̀rọ̀ nìkan ní òun lè sọ ìwọ̀n ọ̀rọ̀ lásán kábẹ̀ wá tó sọ pé sísì pẹ̀ so ọlọ́run ò ṣí ẹ̀ nǹkan yìí pẹ̀lú ẹnì kankan bí ṣe wò ó mọ ọlọ́run ni ó yọ̀ǹda fẹ́ni tí ó bá sì pẹ̀ pé sì pẹ̀ tẹ́ni yóò fi wá lè sì pẹ̀ bákan náà fẹ́ni tí wọ́n sì pẹ̀ fún ọlọ́run bá ní ó yọ̀ǹda fún ẹni tí wọ́n fi sì pẹ̀ fún fàhádìhì àṣàfàátú àlẹ́tì yàtúnmùhà almushirikun ìyá almuntafiyatu yàwọn olùkíyàmà so eléyìí ó ní àwọn ìsìpẹ̀ ó ní ìsìpẹ̀ tí àwọn òṣèbọ tí wọ́n ń gbèrò ìsìpẹ̀ eléyìí táwọn òṣèbọ ń gbèrò ní táwọn pa àwọn nǹkan táwọn ń jẹ́ sínú fún yìí àwọn tí wọ́n ń jọ́sìn fún nǹkan mi lẹ́yìn ọlọ́run táwọn pa àwọn nǹkan yẹn náà wọ́n jẹ́ ṣúfàá fáwọn wọ́n jẹ́ olùsìpẹ̀ fáwọn ọlọ́dọ̀ ọlọ́run so eléyìí ni irú ìsìpẹ̀ tí wọ́n ń gbèrò tó sì jẹ́ pé irú ìsìpẹ̀ yìí ìyá muntafiya tún yẹ́ wọ́n kíyàmà so ó ti jẹ́ ìsìpẹ̀ tó ti jẹ́ ẹ̀kọ́ tí ò ní wáyé lọ́jọ́ ògbóǹde àlìkíyàmà ìsìpẹ̀ tọ́lọ́run kọ̀ fún láti wáyé ni tí ò ní wáyé ìsìpẹ̀ òtúbá ń tẹ̀ ìsìpẹ̀ ni tí ò ní wáyé lọ́jọ́ ògbóǹde àlìkíyàmà ìsìpẹ̀ eléyìí tí ó wáyé òun náà ni ìsìpẹ̀ tó bá wá pẹ̀lú ìyọ́nú ọlọ́run àti ìyọ̀ǹda rẹ̀ àmọ́ ní eléyìí táwọn àwọn mùsùlùkùn tí wọ́n ń wòye ìsìpẹ̀ èyí tí ò ní wáyé ni kàmáà nàfà ha alukur'an gẹ́gẹ́ bí alukur'an ṣe kọ́ so wà àkbárọ̀ ànàbí sallallahu alayhi wa sallam tí ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam tó náà sì fún wa nírò nípa rẹ̀ ànàhu yá tí pé tó náà fún wa nírò nípa rẹ̀ ìsìpẹ̀ yẹn pé lọ́jọ́ gbòǹde àlìkíyàmọ̀ ànàhu yá tí pé òun ó wà fayas judu lè rọ́bì òun ó sì foríbalẹ̀ fún ọlọ́run ọba òun fayahmuduhu bákan náà òun máa dúpẹ́ fún ọlọ́run ọba òun fayabda ubi shafa'a awwalan so lẹ́yìn ìgbà yẹn òun náà wá ní ìpẹ́ layabda ubi shafa'a awwalan lẹ́yìn ìgbà yẹn kò sí pánẹ́bí sọ́lọ́lọ́hù àríwáṣánná wà bẹ́ẹ̀ pẹ̀lú ìsìpẹ̀ lákọ̀ọ́kọ́ nígbà táwọn ìgbà foríbalẹ̀ tó ń dúpẹ́ fọ́lọ́hùn kò ní kàn sí pé ìsìpẹ̀ lásán yóò kọ́ wáyé àdébí yóò kọ́ foríbalẹ̀ náà fún ọlọ́run ọba dẹ́dà lẹ́yìn ìgbà yẹn àdébí sọ́lọ́lọ́hù àríwáṣánná yóò jẹ́ni tí ó máa dúpẹ́ fọ́lọ́hùn tí ó máa yin ọlọ́run so lẹ́yìn ìgbà yẹn fún mà yóò kọ́ lù láhù ẹ̀yìn ìgbà yẹn ni wọ́n wá sọ fún ànábọ̀ muhammad lọ́wọ́ wá sọ fún ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam pé irfa rọ́ọ̀sàk ó yà gbórí ẹ̀dìde wàkúl
yusma wasal tu'ta. So lẹ́yìn ìgbà yẹn ni wọ́n á sọ pé ó yá máa sọ ohun tó bá fẹ́ sọ. So máa sọ ohun tó bá fẹ́ sọ. So lẹ́yìn ìgbà tó bá fẹ́ sọ gbogbo tó ń sọ òun náà wọ́n máa gbọ́. Lẹ́yìn ìgbà yẹn wà lọ́lọ́run á máa sọ fún Ànábọ̀ Muhammad ìgbà yẹn wọ́n máa sọ fún pé yá sal béèrè tọ́ǹkọ̀ ń tọ́ bá béèrè yẹn. So wọ́n fún ọ wọ́n fi fún ọ ìbéèrè tó fẹ́ béèrè yẹn yóò jẹ́ n ká fi fún ọ. Wáṣfà ó yá máa sì pẹ̀. So túṣfà máa sì pẹ̀ túṣàfà máa sì pẹ̀. Ìsìpẹ̀ rẹ ó jẹ́ gbígbà nígbà tó bá ti ṣìpẹ̀ yẹn ìsìpẹ̀ tó bá ṣìpẹ̀ yẹn yóò jẹ́ n ká gbà. Ìsìpẹ̀ yẹn ó jẹ́ ìsìpẹ̀ tí ó jẹ́ tẹ́wọ́ gbà. Lẹ́yìn ìgbà yẹn òun á ní Ànábọ̀ Muhammad sallallahu alayhi wa sallam làmú bí wàá bẹ̀rẹ̀ sí ní máa sìpẹ̀ gẹ́gẹ́ bí hadith yẹn ṣe wà nù sahihu al-Bukhari àti sahihu Muslim. So nígbàgbọ́n di alkiyama bẹ̀kọ́ amẹ́nubẹ eléyìí náà lọ́sẹ̀ tó kọjá eléyìí ni ìsìpẹ̀ alákọ̀ọ́kọ́ tí ó wáyé nígbàgbọ́n di alkiyama. Òun náà ni wọ́n pè ní ash-shafa'atu al-uzma. Ìsìpẹ̀ alákọ̀ọ́kọ́ tí ó wáyé ni ìsìpẹ̀ tó jẹ́ pé òun náà ni ìsìpẹ̀ eléyìí tó tóbi ìsìpẹ̀ tí yóò kó gbogbo àti ẹni tó jẹ́ mùsùlùmí ni àtẹni tí ṣe mùsùlùmí ni ìsìpẹ̀ eléyìí yóò kó gbogbo wọn sínú. Torí pé ìsìpẹ̀ yìí òun náà ni ó ní í ṣe pẹ̀lú pé nígbà táwọn èèyàn bá ti wà nínú ìhúnrira táwọn èèyàn ń retí ìdájọ́ ọlọ́run kọ́ lọ́run tiẹ̀ dájọ́ ẹni tí ó bá wọná ó jẹ́ pé kó mọ ibi tí ó lọ ẹni tí ó bá wà jẹ́ náà kó mọ pé tọ̀ ibi tó lọ náà ni tí ó jẹ́ káwọn èèyàn ó wà lọ bá Ànábì Ádám àléhi sàlátú wà sọ́lá nǹkan ìrẹ́ Ádám ìrẹ́ ní Abul Bashar ìrẹ́ ní bàbá àwọn èèyàn bá wa bára wà láì pọ̀ ọ̀ sí bá bẹ lọ́wọ́ ọba rẹ̀ kọ́ lọ́wọ́ tiẹ̀ dájọ́. So ti Ádám àléhi sàlátú wà sọ́lá yóò mọ̀ á sọ fún wa pé mi ò lẹ́tọ̀ọ́ sí sípẹ́ yìí mi ò lẹ́tọ̀ọ́ sí sípẹ́ yìí mi ò lẹ́tọ̀ọ́ sí sípẹ́ yìí. Kò sí pé torí ta ni wọ́n fi lé wa kúrò nínú àlìjánná ṣé kò sí pé àwa lásẹ̀ tí wọ́n fi lé wa kúrò ní àlìjánná ni mi ò lè lọ sípẹ́ lọ́dọ̀ ọlọ́run báyìí. Bóyá kí ẹ lọ bá Nuh ẹni tó jẹ́ àkọ́kọ́ nú àwọn òjíṣẹ́ ọlọ́run àwọn èèyàn tún lọ bá Ànábì Nuh àléhi sàlátú wà sàlám náà tí wọ́n tún lọ bá òun náà ìrẹ́ Nuh ìrẹ́ náà òjíṣẹ́ kan wáyé síwájú rẹ̀ ìrẹ́ ni òjíṣẹ́ alákọ̀ọ́kọ́ ọ̀ sí bá bẹ́ náà. So Nuh àléhi sàlátú wà sàlám tó náà ó tún jẹ́ ni tí ó mọ̀ tó wá sọ fáwọn èèyàn pé lástùláhà mi ò lè bá ń bẹ náà eléyìí kò sí lọ́wọ́ mi torí pé mo ti ṣẹ́bi láwọn ẹjọ́ mi kí wàá sì mọ̀ nǹkan nu sórọ́tù Nuh lẹ́yìn eléyìí òun náà tún dàrẹ́ tí wọ́n pé ẹ lọ bá Ibrahim ẹni tó jẹ́ pé Abul Anbiya òun náà ni bàbá àwọn Ànábì Ọlọ́run ẹ lọ bá bóyá yóò lè bá bóyá yóò lè sìpẹ̀ àwọn yóò tún lọ bá Ànábì Ibrahim àléhi sàlátú wà sàlám lẹ́yìn tó náà wọ́n tún sọ pé lástùláhà mi ò lè sìpẹ́ èmi náà mo ti parọ́ lẹ́ẹ̀mẹta mi ò lè lọ sìpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bóyá kí ẹ lọ bá Musa àléhi sàlátú wà sàlám àwọn yóò tún lọ bá Musa ìrẹ́ Musa bá a sìpẹ́ ìrẹ́ tọ́ṣe báyìí Ànábì Musa náà tún máa sọ pé lástùláhà mi ò ní kápá kí n lọ sìpẹ́ mi ò ní kápá bẹ́ẹ̀ mo pa ẹ̀mí kan mi ò ní kápá láti lọ sìpẹ́ eléyìí. Bóyá kí lọ bá Aisha wọ́n tún lọ bá Aisha Nàbí ilẹ̀ Aisha àléhi sàlátú wà sàlám wọ́n náà tún sọ fún pé lástùláhà ẹni bẹ́ẹ̀ lọ bá ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹni tó jẹ́ pé àtẹ̀sẹ̀ tó ti sẹ̀ àti yídí ò tí ì sẹ̀ lọ́lọ́run ti forí rẹ̀ jìn. So ilẹ̀ lọ́bá wọ́n wà lọ́bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam bàbá yẹn wà lọ́bá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam Ànábì wa sọ pé ánàláhà Ànábì wa sọ pé màá sì pè é ìyẹn Ànábì sallallahu alayhi wa sallam wà lọ wólẹ̀ kánábì wà wólẹ̀ fún ọlọ́run kánábì wà jẹni tí ó mọ ẹyin ọlọ́run tó jẹ́ pé àwọn ẹyin tánábì wà ẹyin ọlọ́run níjọ yẹn gan ọlọ́run ni ó fi máa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ẹyin ìgbà yẹn wọ́n wà sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn ẹ̀yìn kò kí n sọ pé Ànábì tí ó sì pẹ̀ yìí náà kò sí pé sìpẹ̀ lásán ni ó kàn fi bẹ̀rẹ̀ kò sí pé sìpẹ̀ lásán eléyìí láfa ń sọ fún wa pé láyà dáú bí ṣàfẹ́ àti àwọlàn kò sí pé Ànábì ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìsìpẹ̀ ó yẹ pé tó bá ti bẹ̀rẹ̀ náà ni ó yàn pé n táwọn èèyàn lọ bá fún náà ni pé kó lọ sìpẹ̀ bí àwa nìṣẹ́ ọmọ kan wá sọ fún ọmọ wá sọ fún wa pé wá bá ọ̀rẹ́ bàbá rẹ ní tó jẹ́ ọ̀rẹ́ bàbá rẹ pé ẹ dákun mo ti sẹ wọ́n rán mi ní rice ni mo wá sọ owó nù ẹ lọ́ba bẹ̀bẹ̀ lè gbọ́dọ̀ àwọn adúgbò lẹ́yìn dákun wọ́n sẹ náà ni pé ọmọ yìí ló wá bá
ìsìpẹ̀ yẹn náà làá bẹ̀rẹ̀ tọ́lọ́ nǹkan nìyẹn ìsìpẹ̀ kọ́ làná bí ó kọ́ fi bẹ̀rẹ̀ àníbi sọlọ́lọ́hù aliọ̀sálà ó kọ́kọ́ forí balẹ̀ fún ọlọ́run lẹ́ni tí ó mọ ẹyin ọlọ́run ní àwọn ẹ̀yìn tó jẹ́ pé ọlọ́run náà ni ó fi máa ànábọ̀ muhammed sọlọ́lọ́hù aliọ̀sálà ẹ̀yìn ìgbà yẹn ni wọ́n wàá sọ fún ànábọ̀ muhammed sọlọ́lọ́hù aliọ̀sálà pé irfa rọ́ọ̀sàk ọ̀la gbèrú ẹ̀ dìde gbọ́dọ̀ ẹ sókè máa béèrè nítorí wọ́n béèrè yẹn yóò jẹ ní tá a gbọ́ ẹ́ máa tọrọ béèrè àáfọ ni tọba béèrè yẹn sìpẹ ìsìpẹ rẹ wọsfà tùsọfà máa sìpẹ ìsìpẹ rẹ tọba sì sìpẹ yẹn yóò jẹ ìtẹwọgbà yóò jẹ pẹtàgbà ìgbà yẹn lànà bí ó sọ wàá sìpẹ tí ìdájọ sọ wàá wáyé eléyìí ò ní àwọn afá máa ń pè ní àṣàfà àtú àlàúzùmá so eléyìí náà ni ipò tí ó ga táwọn máa ń béèrè fún àdàbọ muhammed sallallahu alayhi wa sallam mọkànlá al-mahmud táwọn ń béèrè yẹn nígbà tá a bá ń ṣe tá a bá pè rún tán táwọn máa ń ṣe àdúrà táwọn máa ń ṣe yẹn àti muhammed al-wasila wal-fadila al-wasila yẹn òun náà ni eléyìí al-fadila táwọn sọ mbẹ yẹn òun náà ni ìsìnkú táwọn yóò sì pè mbẹ yẹn mọkànlá al-mahmud táwọn béèrè fún àdàbọ muhammed yẹn òun náà ni ìsìnkú òun náà làyọ pé táwọn béèrè fún ànábọ muhammed sallallahu alayhi wa sallam so àdàbì nìkan ni ó lẹtọ sí eléyìí àdàbì yóò lẹtọ sí eléyìí ẹyìn ìgbà yẹn làwọn náà bí ó wàá sìpẹ so nídájọ wàá wáyé eléyìí ní ìpè àkọkọ báwọn afáàṣọ máa ń sọ torí pé oríṣi ìsìpẹ mẹta ló jẹ àṣàfà eléyìí tó wà kọ́ọ̀sọ̀ fún ànábọ muhammed sallallahu alayhi wa sallam oríṣi mẹta ni eléyìí lalákọ̀ọ́kọ́ tí ó tún wá tí ó dẹ́pẹ́ fún ànábọ̀ muhammed sallallahu alayhi wa sallam nìkan ni òun náà ní ìsìpẹ́ ti àwọn ọmọ àlìjánnà àwọn tó jẹ́ ọmọ àlìjánnà nígbà tí ó bá di pé àsìkò tí àwọn ọmọ àlìjánnà ó wọ àlìjánnà ó di tásìkò yẹn bá tó nígbà tí wọ́n bá dé ẹnubodè àlìjánnà báyìí kò ní kàn ṣe pé wọ́n ti ilẹ̀kùn wọn àlìjánnà ó ti wà ibodè àlìjánnà géètì yóò ti wà ní sísílẹ̀ yóò wá ní títí náà ni nígbà tí wọ́n bá dé bẹ́ẹ̀ so lẹ́yìn ìgbà yẹn òní wọ́n tó wá sí géètì yẹn so wọ́n sì kọ́ lẹ́bí iná takọ́ rọ̀ báwọn ilà àlìjánnà ti zuma rọ̀ gẹ́gẹ́ bá a ti máa ń kà á nù sọ́rọ̀ tó zuma rọ̀ yẹn hàtà ilà jà wúhà wà fúti hàt so àwọn afáwọn sọ pé wà á tó wà ń bẹ yẹn tí ò sí nínú bí ti iná jahannam yẹn pẹ̀lú pé kò kàn sọ pé ohun tó wà ń sísí lẹ̀ nígbà tó bá dé bẹ nílẹ̀kùn yẹn wà á sọ wá di pé wọ́n sọ wá sí lẹ́kùn yẹn bá nílẹ̀kùn yẹn wọ̀n ní sí ọ̀ǹtí tánàbọ̀ muhammed sallallahu alayhi wa sallam tánàbọ̀ bá sì pẹ̀ ìsìpẹ́ ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ fún ànábọ̀ muhammed sallallahu alayhi wa sallam nìkan ò ní ìsìpẹ́ nígbà táwọn ọmọ àlìjánnà bá bí ẹnu bodè àlìjánnà ìsìpẹ́ láti wọnú àlìjánnà ìyẹn náà ló ti wá jẹ́ pé nígbà tó bá sílẹ̀kùn yìí ànábọ̀ muhammed sallallahu alayhi wa sallam òun náà lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ wọ àlìjánnà so eléyìí ẹlẹ́ẹ̀kejì ìsìpẹ́ ẹlẹ́ẹ̀kẹta òun á ní eléyìí tó jẹ́ fún àbúrò bàbá rẹ̀ Abu Talib so ìsìpẹ́ ti Abu Talib tí ànábì ó sìpẹ́ fún kọ́lọ̀ ó fi dín ìyá rẹ̀ kù so kọ́lọ̀ ó fi dín ìyá rẹ̀ kù eléyìí náà ní ìsìpẹ́ ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ ìsìpẹ́ ti ànábọ̀ muhammed sallallahu alayhi wa sallam nìkan so àwọn ṣàfáà mi wá wà tó wá jẹ́ pé òun ṣàfáà ti gbogbogbò ni àmọ̀ ni gbogbogbò ni eléyìí tó kó sínú ànábì ọlọ́run àwọn ànábì muhammed ànábì muhammed sallallahu alayhi wa sallam sì pẹ̀ àwọn ànábì ọlọ́run yókù ó sì pẹ̀ àwọn mọ̀lẹ́kà ó sì pẹ̀ lẹ́yìn bá àwọn ẹni rẹ nínú àwọn èèyàn wọ́n sì pẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ẹni tó kúkú ṣèhídì nìsín ẹni tó kú sójú ogun ẹ̀sìn ṣe ẹni tó bá kúkú ṣèhídì tí wọ́n ń sọ nì tó kúkú sójú ogun ẹ̀sìn ó nílẹ̀ nínú hadith pé ibi ẹni ó lẹ́tọ̀ láti sìpẹ̀ fún èèyàn àádọ́rin èèyàn 70 nínú àwọn èèyàn rẹ̀ so nínú àwọn tó jẹ́ pé ahlul kabair ni wọn àwọn tó jẹ́ pé wọ́n ti ṣẹ̀ṣẹ̀ ńlá kan àbí tó yẹ bóyá tẹ́sẹ̀ yẹn tó yẹ kó ti mú wọn wọnú náà ni wọ́n á sìpẹ̀ tí sìpẹ̀ yóò lè mú wọn wọ àlìjánnà ni àbí tó jẹ́ pé ẹ̀sẹ̀ yẹn ó ti kọ́kọ́ mú wọn wọnú láti mú wọn jáde nínú kúrò nínú iná tí ó fi wà àlìjánnà àbí ó wà nínú àwọn tí ó sìpẹ̀ tó jẹ́ pé ìsìpẹ̀ yẹn yóò jẹ́ láti réèzì àwọn èèyàn nípò nínú àlìjánnà ni ẹni tó jẹ́ pé àlìjánnà rẹ̀ ipò àlìjánnà rẹ̀ tẹ́lẹ̀ ipò dẹ̀ndẹ̀lẹ̀ ni látara àsìpẹ́ bóyá ọmọ ni àbí baba ni àbí irúfẹ́ àwọn èèyàn tó bá tún sáà jẹ́rú àwọn èèyàn tí ó sìpẹ̀ fún rẹ̀ ni tí ó wà fi réèzì ipò òsìpẹ́ rẹ̀ eléyìí ni ìsìpẹ́ ti gbogbogbò so ṣùgbọ́n àwọn mẹ́ta alákọ̀ọ́kọ́ rẹ̀ àwọn tó jẹ́ fún ànábọ̀ muhammed sallallahu alayhi wa sallam nìkan ni so wà kọ́lá abu hurayra bákan náà ni abu hurayra rọ́ọ̀dí allahu an ni òun náà sọ pé man as'adu an-nasi bi shafa'atik
so o london bi anabi muhammad sallallahu alaihi wasallam le ri pe tani o je eni ti o sori ni julo pelu isipere tani je eni ti o je dunu julo pelu isipere yen ni pe tani o le po si isipere julo so qala anabi sallallahu alaihi wasallam so pe man qala la ilaha illa allah en ba so pe la ilaha illa allah khalisan min qalbi layitumma toni le to je pe o ni le ninu o mo ka da ninu lati na kan re ke o so la ilaha illa allah ko je pe nti so pe so yi o wa lati na kan ni o ni le ninu kan ko ka se si so tori ahan lasan si so te yan so pelu gbagbo eni to ba je pe ahli tawhid ni so iru eni o ni o le to si si pe mi julo fatinka ash-shafa'atu li ahli al-ikhlas eleyi o na ni si pe fun awon ti won ba je awon ti won je ahli al-ikhlas awon ti won se esin won nitori tolorun nikan soso bi inna lillah pelu iyonda olorun wala takunu liman ashraka billah so eleyi o si ni wa fun eni to ba sebo pelu olorun so iru si pe ko ni wa fun to ba sebo pelu olorun en to je pe en to se esin nitori tolorun nikan ni bóyá látara ẹsẹ kan àbí kejì tó yẹ kó wá lẹtọọ sí ọlọrun so ànábọ muhammad sallallahu alaihi wasallam ó wàá sì pẹ fún yóò wáá fi wá di ẹni tí ó mórímọ nínú ìyá ọlọrun yẹn àbí bóyá ẹni tọrọ rẹ ti já sí mẹtẹlẹ tí ó fi wá di pẹ nìyẹn ó padà wá wọ aljanna ṣùgbọn fẹni tó bá ṣẹbọ pẹlú ọlọrun irú ìsìpẹ kò ní sí lórí ẹni bẹẹ bá fi ń sọ yìí ẹni tó bá kú ṣèyí ta ni yóò ka lórí lẹnu hadith pé yóò lẹtọọ láti sì pẹ bí èèyàn àádọrin kò sí ẹni tó bá ṣẹbọ pẹlú ọlọrun ẹni tó jẹ́ pé ẹsẹ̀ míì ni yàtọ̀ sí ìṣẹ̀bọ pẹ̀lú ọlọ́run torí pé ó ti yé wa pé iná lọ́ha ọlọ́run bá dájúdájú láyọ̀ fèrò ayé ṣọ́ọ̀kà bíi ọlọ́run ò ní forí jin ẹni tó bá ṣẹbọ pẹ̀lú rẹ wọ̀yàk fèrò máa bí nàzàlì so n tó bá yàtọ̀ sí nìyẹn ọlọ́run lè forí jin yàn nínú àyà ṣáà fẹni tó bá fẹ́ ọlọ́run lè forí jin ẹni tó bá fẹ́ fún tó bá yàtọ̀ sí ẹ tọ kò sáforíjì ọlọrun lórí eléyìí àyàfi kó jẹ pé nìyẹn ti túbá síwájú kó tó kúrò láyé wàhàkíkọtuhu anamọha subhanahu wa ta'ala wà lẹbi yàtàfà bọlú ala ahli ikhlas so lódodo ọlọrun ọba adẹdá ọba tí ọlá rẹ ga ọba tí ló ń bẹ fún ọlá rẹ òun náà lọba tó jẹ pé yóò pọn àwọn ahli ikhlas àwọn tó jẹ mùsùlùmí àwọn tí wọn ń ṣe ìsìlámù wọn nítorí tọmọ nìkan òun náà lọba tí ó pa wọn lé tí ó fún wọn lọla so fayafiru lahum yóò sì ṣàforíjì fún wọn nítorí pé ìsìpẹ fún yàn àpọnlé ni nígbà tí ọlọ́run bá yọ̀ǹda pé kí wọ́n sìpẹ fún yàn so eléyìí fábùlù méjì ló wà ńbẹ àkọ́kọ́ ni pé fábùlù fún ẹni tó sìpẹ yẹn nítorí pé èèyàn kan lásán kan ò kàn ní sìpẹ àyàfi kó jẹ́ pé ẹni tó ti ní ipò kan níwájú ọlọ́run bóyá nìyẹn jẹ́ nínú àwọn ànábì ọlọ́run ni o bóyá nìyẹn jẹ́ nínú àwọn màláíkà ni o alápọ̀nlé bóyá ẹnìyẹn jẹ́ nínú àwọn ẹni rẹ nínú àwọn èèyàn ni o tó jẹ́ pé òun náà ti nípò kan lọ́dọ̀ ọlọ́run ìyẹn náà ni ó fi lè jẹ́ pé ọlọ́run wàá pọn ẹnìyẹn lé pẹ̀lú ìsìpẹ̀ ọlọ́run yọnu sí fún ẹnìyẹn láti sìpẹ̀ bákan náà ọlọ́run yọ̀ǹda fún láti sìpẹ̀ bákan náà ẹ̀sán kékeré yóò wá lẹ́tọ́ sẹ́sán nílá so àpọ́nlé ni eléyìí jẹ́ fún ẹnìyẹn náà so eléyìí ntọ́nà ó ṣe tó jẹ́ ọlá tọ́nà ó ṣe fún àwọn ahli ikhlas ni bí wàsítọ́ ti dùn áyí man àdínlẹ̀ lọ́hùn ayéṣfà so pẹ̀lú ìpele pé ìpele àdúrà ẹni tí ọlọ́run bá yọ̀ǹda fún pé kó sì pẹ̀ tí ó jẹ́ pé channel tí ọlá yìí ó fi wá fún wọn náà ní channel ẹni tọ́lọ́run bá yọ̀ǹda fún pé kó sì pẹ̀ láti sì pẹ̀ lìyò kẹrìmọ̀hù so láti jẹ́ àpọ́nlé fún irú ẹni bẹ́ẹ̀ wàyànàlá almakoma almahmud bákan náà kò lè jẹ́ pé makoma almahmud ti a sọ pé eléyìí òun náà ni aṣàfà tí anábọ̀ muhammad sallallahu alayhi wa sallam kánàbí ó ṣe ní ọjọ́ ògbóǹde alkiyama yìí kò lè jẹ́ pé yóò ṣẹlẹ̀ tó pé ti anábọ̀ muhammad sallallahu alayhi wa sallam àrùkù àpọ́nlé ni gbogbo àwọn anábì ọlọ́run wọn lè sìpẹ̀ ní aṣàfáàtù ní ọdún mọ́yìn àyàfi anábọ̀ muhammad sallallahu alayhi wa sallam nìkan so ààyè ààyè ọpẹ́ ni fún anábọ̀ muhammad sallallahu alayhi wa sallam fàṣàfáàtù alẹ́tì nàfàhà lùkùrán bákan náà aṣàfáà ìsìpẹ̀ alẹ́tì nàfàhà alùkùrán eléyìí tí alùkùrán tí kùrán kọ
ma kana fiha shirku ona ile yi to ba je pe nbe nu re ebo sise so ile yi to je pe safa ile yi to ni waye to je pe olorun ko gege gbala ire sin be nu qur'an lopolopo aye ona ile yi to ba ni se pelu a shirku kọlọ̀n kó sọ wa níbẹ̀ wàlíhàdá torí ìdí eléyìí òun náà ló ṣe jẹ́ pé asibata shafa'a tu bi ibni fi mawadia òun náà ló ṣe jẹ́ pé ìsìpẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́ọ̀ba dẹ́dà orinlẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ààyè nínú qur'an wàkọ̀dù báyìí yánà nàbí sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ọlọ́run kíkẹ́ àtọ́lọ́ ọlọ́run kó mọ̀ọ́ba ó sì ti ṣàlàyé eléyìí lọ́pọ̀lọpọ̀ annaha wípé irú àwọn ìsìpẹ̀ yìí látàkúnú ilá li ahli tawhid wal ikhlas so kò ní irú àwọn ìsìnpẹ̀ yìí kò ní wáyé ní àwọn ìsìnpẹ̀ tó ní ilẹ̀ yìí kò ní wáyé àyàfi fún àwọn tó bá jẹ́ pé ahlu tawhid àwọn tí wọ́n mọ ọlọ́run ọba lọ́kàn ṣoṣo wọ́n ahlu ikhlas àwọn tí wọ́n sì ṣe ẹ̀sìn wọn nítorí tọ́lọ́ wọ́n sáfọ̀ mẹ́sìn wọn àwọn nìkan ni àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sírú ìsìnpẹ̀ yìí ìtàn àkàlà àwọn so ibi tí ọ̀rọ̀ parí sí ni fi ìmọ̀sí ayé so àwọn àwọn kókó ń bẹ nínú báàbù tí a ń kà yìí so láwọn kókó tó pàtàkì tá a bùkátà ká kíyèsí al-ula alákọ̀ọ́kọ́ tafsirul ayat òun náà ni àwọn àlàyé àwọn ayat tí a kà nínú báàbù yìí àfàníyá ẹlẹ́ẹ̀kejì sífàtú ṣàfà al-mansuya òun náà ni àpèjúwe àlàyé lórí àṣàfáà eléyìí tí ó jẹ́ kọ̀ tí ò ní wáyé lọ́jọ́ ìgbìndì alikiyama so irú àwọn àṣàfáà táwọn òṣèbọ táwọn ń fi rinlẹ̀ tó jẹ́ pé àṣàfáà tí ọlọ́run kọ̀ ni tí ò ní ṣẹlẹ̀ òun irú àwọn eléyìí àfàlísà ẹlẹ́ẹ̀kẹta sífàtú àṣàfáà ti al-muthbata òun náà ni àlàyé àṣàfáà eléyìí tó rinlẹ̀ ìsìpẹ̀ yìí tó rinlẹ̀ òun náà ni ìsìpẹ̀ eléyìí tí ó wáyé fún àwọn ahlu tawhid wọn ikhlas so irú ìsìnpẹ̀ àlàyé ti kọjá lórí ẹ náà wọ́n ti ṣàpèjúwe àlàyé irú eléyìí náà nínú báàbù tí a kà yìí àròọ̀bí ẹlẹ́ẹ̀kẹrin zikiru ṣàfáà ti kúbọ̀rọ̀ òun náà ni dídárúkọ àṣàfáà ìsìnpẹ̀ alikúbọ̀rọ̀ ìsìnpẹ̀ nílá wàyí alimakọ́mú alimahmud òun náà ni ààyè ọpẹ́ eléyìí náà ni àṣàfáà tu alúzman tí a sọ ìsìnpẹ̀ eléyìí tí ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam tánàbí ó kọ́kọ́ sí níjà gbẹ̀ndì alikiyama kó tó di pé ìdájọ́ ó bẹ̀rẹ̀ so eléyìí náà ni a ṣàlàyé pé òun náà ni alwasila walfadila tí a máa ń béèrè fún ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam níbi àdúrà pípẹ̀rún tá a bá pẹ̀rún yẹn òun náà ni makoma almahmud tá a máa ń béèrè fún ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam ní ìgbà tá a bá pẹ̀rún tẹ̀yìn alkhamisa ẹlẹ́ẹ̀karùn-ún sífàtú mayafaluhu sallallahu alayhi wa sallam òun náà ni àpèjúwe tí ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam tánàbí ó ṣe ìyẹn níjà gbòǹde alkiyama ńgbà tí ànábọ̀ bá fẹ́ ṣe àṣàfáàtú lóhùnmá tí a sọ yìí so wà ánàhu láyé gba òbí ṣàfáàtí òun náà ni pé ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam kò ní bẹ̀rẹ̀ pẹ̀lú pé yóò kàn máa ṣèpẹ̀ lásán yóò kàn jẹ́ pé ìṣèpẹ̀ lásán rẹ̀ ló ti máa ṣe kò ní ká kọ́ máa ṣèpẹ̀ lásán àábí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé yóò máa yin ọlọ́run náà bal yes jude yóò kọ́kọ́ foríbalẹ̀ fún ọlọ́run ní nǹkan àkọ́kọ́ tánàbí ó kọ́ sí nìyẹn so lẹ́yìn ìgbà yìí làlábí ó wà máa yin ọlọ́run tánàbí ó máa dúpẹ́ fọ́lọ́run eléyìí ni ọlọ́run wà á fi wá yọ̀ǹda fún ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam fa ida adina allahu la ngba ti ọlọ́run bá dẹ́dà tí ọlọ́run bá wá lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ti fi àwọn ẹ̀yìn àwọn ọpẹ́ tánàbí ó máa ṣe ní ìgbà tánàbí bá forí balẹ̀ fún yìí lẹ́yìn ìgbà yìí òun ni ọlọ́run wà á yọ̀ǹda fún ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam bi ṣàfáà pé kánàbí ó sì pẹ̀ so lẹ́yìn ìgbà yìí òun lànàbí ó sì wá sí pẹ̀ sallallahu alayhi wa sallam ẹnì kọ̀ọ̀kan wa náà mọ̀ ní aláyé ń bì àwọn tí wọ́n jẹ́ alágbe tí wọ́n máa ń gbé àwọn máa ń kọ ni wọ́n máa ń lùlù ni wọ́n máa ń ṣe wọ́n máa fẹ́ gbowó lọ́wọ́ àyínwó yẹn ni wọn kàn ní dédé kánà ní ayá àbúrò máa ń sọ̀rọ̀ máa mówó wá kó sì máa mówó fún wọn wọn kàn máa kì í wọn máa kì í nígbà tó rí tiẹ̀ náà bá wú kódà ẹlòmíì ò bẹ́ wù rẹ̀ yóò fi tàwọn lọ rẹ̀ tí ó ti gbàgbé ẹlòmíì yóò ti bù wọn ní nǹkan tán kó tó wá rí pé á ilẹ̀ mọ̀ tí máa mo ti ná tí ò ṣe náà kò ṣe é gbà padà so tìjọ́ gbìyànjú alikiyama ọlọ́run náà ni ó fi ẹ̀yìn tí ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam tí ó fi yin ọlọ́run síwájú kí ọlọ́run tó wá yọ̀ǹda eléyìí ni ọlọ́run wa tó yọ̀ǹda gẹ́gẹ́ bá sọ fúnra wa níjọ́ gbìyànjú alikiyama ó yàtọ̀ fún tayé pé èèyàn kàn lọ sí pẹ̀ kò síbẹ̀ nìyẹn ṣe lè wò ó tó bóru náà lé lórí
awon yo lo ba ti won lo se pe sugbon ko olorun ba deda eyan ti e ni le soro lasan illa liman azina lahu arrahman afen tolorun ba yonda fun nikan ni o le soro so ka to wa wi pe isipe so olorun ba ni yonda fa won ti o sipe bakan na olorun ni yonu si fun won pe kan sipe olorun ni yonda fun pe kan sipe fa won ti won sipe fun o nes ni o yonu si fun won pe kan sipe fun won pe kan sipe nikan ni o kan wa joko pe emi ni sipe fun ya e mo e fa ti mo se ni awon ni so ta ba ti se so ni o sipe fun wa se wo se wo ta lo so fun se o po olorun yonu si fun lati sipe ta lo so fun pe olorun yonda fun lati sipe to ba je ni re ni to ba je ni re ni olorun yonda fun lati sipe abi o ku soju ona oto olorun o je mo se yidi sugbon o ti mo pe o ku ku se yidi na abi eni ti o wa to wa se nkan so na ni o ti wa mo pa pe mara re pe ya e mo se fe mi ni ma sipe ah o na mo se ti eni ko ni ma yo mo se ti e ni ko ni mo pe a pe ya eni ko kan mo pa ya ni pe seriously bossy seriously bossy anabi muhammad sallallahu alaihi wasallam to ya pe o ti rin le pe anabi na ni o se shafaatul uzmai anabi ti fi le yin le fun wa o ti rin le sugbon sibe sibe ta ba tun pe run o na lati ma sabia yi pe ati muhammad al wasila wal fadila wa ba'ath maqam al mahmud alladhi wa'adta naam afa ani so lodo awon ni hadisi o ni je fe lo lo ibe ni ko je pa tun ma atun ya simi ya son so atun ma sadua pe ko lo tun fun anabi muhammad sallallahu alaihi wasallam ni al wasila al fadila ile to ti rin le maqam al mahmud to ti rin le atun be lo re fun anabi muhammad sallallahu alaihi wasallam ile ta n se an be lo fun anabi muhammad sallallahu alaihi wasallam bo te de pe tori tara ti wa ni tó gbogbo àwọn ẹni sàdúrà yẹn ládà tí wà ní sẹ́yìn ó tún rí lẹ̀ ládà tí wà ní kó wà lè jẹ́ pé àwọn ó gbà ládà àwọn ó tún rí oore látara bẹ́ẹ̀ ni so kọ́lọ̀n kó sànù wa eléyìí náà lára ẹ̀kọ́ tí irú àdúrà yìí gan ó tún máa kọ́ yàn náà ni pé tí a bá rẹni tó bá soríire tí a bá ro lóríire so tó dáa fún yàn náà ni pé kéèyàn dunnú pẹ̀lú ẹni tó ń soríire látara eléyìí yóò ṣokùnfò oríire fún yàn náà kò sí pé kéèyàn máa banújẹ́ sẹ́ni tó ń soríire ẹni tó bá ṣe dáadáa kéèyàn máa banújẹ́ sí dáadáa èèyàn eléyìí kò láǹfààní kan tí yóò sọ fún yàn bẹ́ẹ̀ orí ibú yóò tún mú báyàn tó pé àwọn bẹ́ẹ̀ lọ́hùn àwọn nǹkan yìí fáwọn bọ̀ muhammad sallallahu alayhi wa sallam tá a bá gbé oúnjẹ wò lódodo ta ni nǹkan yìí ṣàǹfààní fún jù ẹ wà sàlátù tá à ń ṣe lásán fáwọn bọ̀ muhammad sallallahu alayhi wa sallam man sallà alayhi salatan wahida en ba so salatu yo kan fa nabi muhammad sallallahu alaihi wasallam sallallahu alayhi biha asharo me lo lo fi lo lo fi dipo re fun me wa so ke o ma ase ta lo wa lis den ke o ase ye talibin e ya se fa nabi muhammad sallallahu alaihi wasallam e o se fun o e ya fa salatu fun e o se fun o inna allaha wa malaikatahu yusalluna ala nabi so kí gbogbo èèyàn bá láwọn ò ṣe mọ ó dín nǹkan kan kù kò dín nǹkan kan kù so fún ọtí pé eléyẹ torí tara wa ni so bẹẹ náà ló ṣe jẹ pé kódà láàrin ara wa nígbà téèyàn bá soríire téèyàn bá ń bá ẹni tó soríire dunnú èèyàn bá láwọ ọyọ ayọ tèèyàn náà fi dé ni ayọ tèèyàn náà fi dé ni nígbà tẹnìkan bá soríire téèyàn wá kánú bọnú téèyàn kárí bọnú pé ó ṣe wá jẹ lágbájá ó ṣe wá jẹ lágbájá ṣé ìwọ ó kọ́ lọ́n pè é ẹni tó ń pin pin kan náà nìyẹn nígbà tí tiẹ̀ náà bá dé yóò dé náà ni ó kọ́ lọ́n pè é nítọ́ oríire tó lè ṣe náà ni pé kọ́ bá yọ tó pé èyí tó kéré jù nínú tó lè rí náà ni pé ọgbà aládá látara pọ̀ bá yọ yẹn nítọ́ kéré jù nìyẹn so ọ̀rọ̀ nítorí pé ọba olóríire yọ kó wá jẹ́ pé yóò jẹ́sẹ̀ fún ọ but láti wá banújẹ́ lórí rẹ̀ yẹn ọ̀ fi bàbá rẹ̀ jẹ́ ni pé àkọ́kọ́ ni pé ọkọ èyí tó kéré jù tọ́ lè fi bàtà rẹ̀ jẹ́ ni pé ládá tó yẹ kọ́ ní látara pé ọba yẹn yóò dẹ̀ṣẹ̀ fún ọ tó pọ̀ ń banújẹ́ lórí dáadáa yẹn so kí ni àwọn abanújẹ́ lórí ẹni tó ń ṣe dáadáa fún abẹ́ni tó sọre sí abẹ́ni tó lọ́n sọre fún kí ni àwọn abanújẹ́ sí fún àfi kí ni àwọn bárò ẹni yẹn dunnú. eléyìí tó pàtàkì ni pé anabi muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn pé ó ti rin lẹ̀ pé ó sì pè é àtún bàbá ń ṣàdúrà àtún nígbà tá a bá pè wọ́n tán àtún ṣàdúrà ìsìpè é fún so kátàwá wí eléyìí fáwọn ẹbí ọlọ́run ni yẹn o kátàwá wí èèyàn lásán kan kó wọn á jókòó pé èmi màá sì pè fáwọn èèyàn
iwo wo ta ni o to si pe fawon eyan ka n so fun o po si pe fawon eyan man dha alladhi yashfa' indahu illa bi idni ta le ni to le si pe lodo olohun aya fi pelu yondo olohun wa kam min malakin fi samawat la tughni shafa'atuhum shay'an illa min ba'di an yadhana Allah liman yasha wa yarda min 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 awon malaika ala kole awon malaika ti nse pe pe yin si pe won o le lanfani kankan aya fi gba to lo n ba yonda fun pe kan si pe pe wa e si pe to lo yo ni si pe e si pe ni pe ni si pe won to lanfani ti o wa je iwo to je elese lo wa je ko pe emi ni si pe ah ma tara re ore kolon ko yonu si wa asadisa elekeje eleke fa afwan man as'adun nasi biha so eni ti yo je eni ti o leto si ti o je olori re pelu leto si se pe anabi wa muhammad sallallahu alaihi wasallam julo ni jo gbe alkiyama ona ni eni to wa je ninu awon ahli tawhid wal ikhlas ninu awon ti won je awon ti won je muslimi ti won gba fun olohun ni ti patapata awon ti won mo olohun loka ni ti patapata baka na won sa for mercy won won si esin won tori olohun nikan asabi'a elekeje annaha la takunu liman ashraka billah ona ni pe isipe ko ni waye fun eni to ba se bo pelu olohun isipe en o ni waye fun to ba se bo pelu olohun en ba se bo pelu olohun so ko ni leto si isipe anabi muhammad sallallahu alaihi wasallam aya fi pe isipe ti pe idajo shafa'atul uzma le pe ko lohun fi dajo yen leyin eleyen pe isipe special kan yo wa fi je pe won wa sipe fun ko wa le je pe yo mo ribo ko nu na ni yo bo sinu aljanna ni abi yo lati stage aljanna kan yo tun bo si stage mi ni to tun daju ta lakoko lo ni ah eleyi o ni si furu eni be abi eni to ti eye koro re ja sinu ni ti o fi wa ja aljanna iru isipe o ni si fun eni to ba sebo pelu olohun aya fi ti eleyi ta ni o ni isipe eleketa to wa khoso fun anabi muhammad sallallahu alaihi wasallam ti Abu Talib bẹ́ẹ̀ sì ni kò ń ṣe pé láti jáde nínú náà ni ṣùgbọ́n láti jẹ́ kí ìyàwó dínkù ni láti jẹ́ kí ìyàwó dínkù ni kò ń ṣe pé láti jáde sínú náà bí ṣe wù ú mọ̀ kọ́lọ̀ kó sọ wá níbi ẹbọ ṣíṣe àfàmínà so ẹlẹ́ẹ̀kẹjọ bayanu haqiqatiha òun náà ni àlàyé pàápàá ìsìnpẹ́ gẹ́gẹ́ bí a ṣe ti ṣàlàyé nínú báàbù abẹ ọlọ́run ọba allah kí ó fún wa ní àgbọ́yé àwọn ọ̀rọ̀ rẹ̀ kọ́lọ̀ kó sí ẹnìkọ̀ọ̀kan wa ní ẹni rí kó ka àwọn náà kún àwọn tí ó lẹ́tọ̀ láti sìpẹ́ fáwọn èèyàn níjọ́ gbìndé alkiyama àbí nínú àwọn tí yóò lẹ́tọ̀ sí ìsìpẹ́ àwọn òjíṣẹ́ ọlọ́run sí pàápàá jùlọ ìsìpẹ́ anábọ̀ muhammad sallallahu alayhi wa sallam kọ́lọ̀ kó sọ wa níbi ẹbọ ṣíṣe kó sọ wa níbi àwọn ẹsẹ̀ tó tóbi kó sọ wa níbi àwọn ẹsẹ̀ kékeré kọ́lọ̀ kó sọ wa lẹ́ni rí abẹ́lọ́run fún gbogbo àwọn òbí wa àwọn tí wọ́n wà láyé nu wọn kọ́lọ́run kó bá ṣe àlékún ìkẹtayé fún wọn àwọn tí wọ́n ti bọ́ sí alkiyama tí wọ́n sì kó lọ sórí wahdaniyya kọ́lọ́run kó bá ṣàfojì ẹsẹ̀ wọn fún wọn kọ́lọ́run kó bá ṣe sàárè wọn ní àbàtà nínú àwọn àbàtà aljanna kó má ṣe ní ọ̀gbun nínú ọ̀gbun iná àwọn ọmọ wa àwa náà ti ń di òbí náà nìyẹn ẹnìkọ̀ọ̀kan wa àwọn ọmọ wa àwọn tó jáde lára wa kọ́lọ́run kó ṣe wọ́n ní àrídunnú fún wa ọmọ làwa náà fáwọn òbí wa kọ́lọ́run kó ṣe àwa náà láàrídunnú fún àwọn òbí wa kọ́lọ́run kó má ṣe wá ní àríbanújẹ́ fún wa kọ́lọ́run kó má ṣe àwọn ọmọ tiwa náà ní àríbanújẹ́ fún wa àwọn ìyàwó wa àárín àwa àti wọn kọ́lọ́run kó má jẹ́ ó dàrú ọlọ́lá haúlá wàlá kú wáta ilà abìlà abẹ́lọ́run fún lùtà wa ìlú kòríà kọ́lọ́run má jẹ́ lùnà ó bàjẹ́ àwọn èèyàn ìlú yìí kọ́lọ́run kó bá fún wọn ní iman kọ́lọ́run kó bá fún wọn ní hidaya ìlú wa ìlú nàìjíríà kọ́lọ́run kó bá tún ṣe àwọn olórí wa kọ́lọ́run kó bá darí wọn dáadáa kọ́lọ́run kó jẹ́ káwọn náà ó lè darí wa dáadáa ìlú náà kọ́lọ́run kó wá ṣe ní ìlú táwọn èèyàn ó ti máa ṣàǹfààní ìlú kan làwa náà wà yìí tí ń ṣàǹfààní kọ́lọ́run kó ṣèlú wa náà nínú táwọn èèyàn ó ti máa ṣàǹfààní kọ́lọ́run kó má jẹ́ lùwọ́ bàjẹ́ láíláí ọ̀làlá haúdà wàlá kú wọ́tà ilà àbílà abẹ́lọ́run fún gbogbo àwọn ọmọ ẹ̀yà wa àwọn tí wọ́n ṣokùnfà bí ẹnìkọ̀ọ̀kan wa bá ṣe dé àyè kọ́lọ́run kó bá ṣe dáadáa fún wọn gbogbo ohun tọ́lọ́run ti ṣe fún wọn ní dáadáa kọ́lọ́run kó má jẹ́ ó bàjẹ́ àwọn ọmọ ẹ̀yà wa àwọn tí wọ́n ti parí tí wọ́n sì ń wojú ọlọ́run kọ́lọ́run kó bá pèsè iṣẹ́ alálùbáríkà fún wọn àwọn tí wọ́n múra àti parí tó jẹ́ pé àyà wọn sì wà lókè báyìí pé tọ̀ adúfẹ́ parí stage kan oṣù mélòó ló kù báyìí tí kìnìkan ó fi ṣe kọ́lọ́run kó bá gbé ìpayà kúrò fún wọn gbogbo ohun tí wọ́n ń wò níwájú ní dáadáa gbogbo ohun tí wọ́n ń wò níwájú tán fọkàn sùn lórí kọ́lọ́run kó jẹ́ kó tó wọn lọ́wọ́
kọlọ́run kó pèsè ààyè bùjókòó tí ó ní àlùbáríkà tí ó sànfàní fún wọn àti fún gbogbo àlè mímọ kọlọ́run kó pèsè rẹ fún wọn ẹnì kọ̀ọ̀kan wa náà tàṣe wà lọ́wọ́ pàǹ kẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ń jọ́ kan àwọn náà ó tún máa wò ó pépọ̀ àwọn náà wọ́n ti fẹ́ kú báyìí wọ́n ti kàsìkò báyìí náà kọlọ́run kó jẹ́ kí gbogbo táwọn náà ń se kọlọ́run kó jẹ́ kó ní àlùbáríkà gbogbo táwọn se kọlọ́run kó jẹ́ kó lálùbáríkà nígbà táwọn náà bá máa parí sí iṣẹ́ alálùbáríkà kọlọ́run kó pèsè rẹ̀ fún wa kọlọ́run kó wá sànú ẹnì kọ̀ọ̀kan wa kọlọ́run kó já kéré kó dédé ọ̀làlà haúlà wàlà kú wọta ilà abìlà àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní gbogbo àyè lórí ilẹ̀ ayé níbi tí nira kí ń kàn wọ́n ó bẹ̀rẹ̀ látàwọn táwọn ní palestine ní syria ní àti gbogbo àwọn ìlú ayé pátápátá kọlọ́run kó bá fi ìdẹ̀ra sí ọ̀rọ̀ wọn kọlọ́run kó má fi ara ni wọn kọlọ́run kó bá mú nira kó fún wọn ọ̀làlà haúlà wàlà kú wọta ilà abìlà ọ̀làlà haúlà wàlà kú wọta ilà abìlà اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أعوام يا واتيو للا في عراء قولن كبا فون للا في عراء أعوام تيو وان ننو ونيو قولن كو جان بيويري قولن كو جان تو والا بوسن أعوام تيو وان بلون وما قولن كبا كوسي وما لا البركة فون ولا لا حول ولا قوة إلا بالله اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على آل إبراهيم إنك حميد مجيد وبارك على محمد وعلى آل محمد كما باركت على آل إبراهيم في العالمين إنك حميد مجيد سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته